the hills and the plains and the rivers and the valleys are a step unto me. I said, this is the land of my birth. I said, this is the land of my birth. I said, this is Jamaica, my Jamaica, the land of my birth. Our people, they are true, they will want to be with you, they will love, they will help, they will give. If you wish, my friend, you can live. You will be a happier one in the land of the rising sun. I said, this is the land of my birth. I said, this is the land of my birth. I said, this is Jamaica, my Jamaica, the land of my birth. I said, this is the land of my birth. I said, this is the land of my birth. I said, this is Jamaica, my Jamaica. Ha! Olódùmarè ìbàrẹ̀ o ìbà Olódùmarè ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé ọlọ́run àgbà tá a rọ́jọ́ orí rẹ̀ tá ò rí kà tí kọ̀ǹpútà ò rọ́jọ́ ìbí rẹ̀ gbé sáyé ìbà mo ṣèbà gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ jù mí lọ mo ṣèbà wọn tá a jọ jẹ́ irọ́ mo tún ṣèbà wọn tèmi tún jù lọ tó mo ṣèbà gbogbo yín láṣẹ Èdùmàrè ojú tẹ́ fi ń wò mí ojú náà ní èrè lédè yín etí tẹ́ ẹ sì fi ń gbọ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè etí yín ọ̀nẹ́ fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ gbogbo ọwọ́ tẹ́ fi ń tẹ láìkì tẹ́ fi ń ṣe àgbogbo prógráàmù mi àkàndùn òní mo yín lọ́wọ́ láṣẹ Èdùmàrè orin tí mo play tẹ́ gbọ́ ohun Eric Donaldson lẹni tó kọ ọmọ bíbí Jamaica ni ó ní this is the land of my birth I say this is the land of my birth ó ní this is the Jamaica my Jamaica this is the land of my birth tó olórin ni oníkálukú náà ní jà fún ẹ̀tọ́ olùtà àti bíi land of my birth tèmi gangan nílẹ̀ Yorùbá kóòtù òjíire gbogbo ẹ̀yin tí ẹjọ́ mọ bíbí ilẹ̀ Yorùbá kóòtù òjíire mo kí yín pé ẹ kú oríire láṣẹ Èdùmàrè ẹ kú oríire pé ẹjọ́ mọ bíbí ilẹ̀ Yorùbá nítorí pé ilẹ̀ Yorùbá jẹ́ ìlú kan tó lódùmarè bùkún tó lódùmarè ṣe fún kí wá ló dé tó jẹ́ pé ńgbà tó lódùmarè ṣe fún wa ọmọ ẹlẹ́ran wá fẹ́ máa jẹ egun ọmọ aláṣọ wá fẹ́ máa wàkísà sóye orí bẹ́ẹ̀ tó gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ pátápátá ẹ̀yin ọ̀dàlẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá kóòtù òjíire ìlú tó lódùmarè dá tó lódùmarè gbé adélé lọ́wọ́ wípé àwa ni ká máa jẹ́ ọmọ aládé ní káàkiri jákèjádò gbogbo ilẹ̀ adúláwọ̀ àwa gangan lórírun adúláwọ̀ àwa gangan ló lórí ní gbogbo adúláwọ̀ pátápátá nílẹ̀ Yorùbá kóòtù òjíire ìdínú wọ́n rí pa ní nǹkan àlùmọ́nì lóríṣiríṣi làwọn Fúlàní àwọn atoko wa balẹ̀ jẹ́ àwọn àìjọbẹ̀rí tí ń fa ọbẹ̀ áyà wọ́n wá ń wọnú àwọn èèyàn kan irú àwọn àgbààgbà kan tí wọ́n ń jáde síta ní social media lónìí tí wọ́n ń sọ pé olóyè Sunday Igboho mẹ̀sáyà tó lódùmarè tún rán sí wa pé kókó wa kúrò lóko ẹrú lọ sí ilẹ̀ ìlérí wọ́n tún wá ń jáde wọ́n nínú ń bí àwọn ni mo kọrin ọ̀hún fún ẹ dákun béèyàn bá gbàgbẹ́ tẹ́lẹ̀ títún gba rìbá lórí pé kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ kí gbogbo wa kúrò lóko ẹrú ká bọ́ sílẹ̀ ìlérí táwọn tún wá ń torí owó tí wọ́n ń gba rìbá ṣe mọ̀ pé béèyàn bá jẹ dòdò ẹnu rẹ̀ ò ní lè sòdodo mọ́ wọ́n ti wá gbowó wọ́n wá ń tákù olóyè Sunday Igboho inú tún ń bí wọn wọ́n ń sọ pé inú ń bí àwọn tó ẹ dákun ẹni tó lódùmarè bá dákò sí farawé nílé ayé àwọn èèyàn tún ń béèrè fún àǹfààní ẹ̀yin tẹ́ ń béèrè wọ́n sọ fún yín wọ́n sì play rẹ̀ fún yín ẹ̀yin tẹ́ ń béèrè pé olóyè Sunday Igboho ó tún ti sá lọ bàbá wèrè kan sọ lánàá pé Sunday Igboho ti padà ó ti sá lọ pé sẹ́yìn máa ń wà lẹ́yìn odi kọ́ máa jà nílùú tí ń jà fún
èmi ọ̀wá sọ̀dí tó lóyè Sunday Igboho kìí ṣèmi gan kìí ṣẹnu mi lẹ́ẹ̀tì gbọ́ ẹnu olóyè Sunday Igboho gangan lẹ́ẹ̀tì gbọ́ ojú ó sì tì yín nígbà tí ẹ bá rí bàbá torí bàbá ń bẹ ní London kódà bàbá ń gbádùn ni bàbá tún mú kí náà pè àwa ò mọ̀ bíi kíní àwọn ọtí ẹlẹ́rìndòdò bàbá tún mú fúnra rẹ̀ ní bàbá tó ń sayé ni bàbá ń sayé báyìí ni ẹ dákun tí ẹ sì mọ̀ pé èèyàn ò lè wà kó mọ̀ ní ọwọ́ ọ̀tún bẹ́ẹ̀ bá ń gbọ́ white lion àwọn yàtọ̀ sí black lion àwọn 2022 kìíní kan àwọn náà ń pera wọn ní black lion white lion tẹ́ ẹ bá ń gbọ́ white lion típa ayé ò lè ká white lion típa ọ̀tá ò lè ká white lion típa ẹ̀mí òkùnkùn ò lè ká ọwọ́ ọ̀tún bàbá nu spokesman nu bàbá gangan òun ni white lion bẹ́ẹ̀ bá ń gbọ́ Koiki Media tí ọ̀pẹ́ méjì tí ọ̀sì lè pé méjì láyéláyé fún àbàdà àwọn yún wọn mo sọ nínú prógámù mi lánàá mo sọ pé Koiki Media àwọn yún èyí ṣe Yorùbá Nation ló gbé wọn travel àwọn ti wà kíní wọn kan ti lómi tẹ́lẹ̀ kí kíní kan tó dé ni Olódùmarè ti ṣe fún wọn ó sì ti gbà fún wọn Olódùmarè ò sì ní padà lẹ́yìn wọn láṣẹ Èdùmàrè torí bí bàbá wa Olóyè Sunday Igboho ṣe ń jà fẹ́tọ̀ ọmọnìyàn tó ṣe ń jà pé káwọn Fúlàní ọmọ kò wà lẹ́rú bẹ́ẹ̀ náà ni the great white lion níṣẹ́ ń jà tafitafi ń náwó ń nára ń ná gbogbo ohun tó ní àti agbára rẹ̀ gbogbo nǹkan ni wọ́n fi ń rí i pé àwọn ó ṣe débi pé ilẹ̀ Yorùbá yóò délẹ̀ lérí kò rọrùn kẹ́yìn ọ̀tọ́ mọ jáde 24/7 ní social media kọ́tọ́ mọ jẹ́ ká mọ tí bá ń lọ bá ṣe ń jẹ́ ká mọ tí ń lọ lọ́hùn-ún la ṣe mọ tí ń lọ nílé gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè kan orílẹ̀‐èdè míì pátápátá bá a bá ti yí kíní wa sí ọ̀dọ̀ Koiki Media gbogbo tí bá ń lọ pátápátá náà láti máa rí kódà gbogbo tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìṣẹ́jú lẹ́yìn ọ̀sán kàkẹ́ tó gbọ́ ní Nàìjíríà gan ẹ ti gbọ́ látọ̀dọ̀ Koiki Media iṣẹ́ nu iṣẹ́ ọpọlọ nu Olódùmarè ó sì máa fún wọn ṣe ẹ gbọ́ lẹ́nu bàbá fúnra rẹ̀ bàbá ẹ dákun ẹ gbọ́ kí lẹ lọ ṣe ní London àwọn ọmọ Nàìjíríà àwọn ọ̀tá yín àtàwọn ọ̀rẹ́ yín àtàwọn èèyàn yín àtàwọn afidúdú sínú pé funfun jáde gbogbo àwọn tó jẹ́ pé ọ̀dàlẹ̀ ni wọ́n àtàwọn tí wọ́n ẹ̀ sọ̀dàlẹ̀ gbogbo èèyàn wọ́n fẹ́ mọ tẹ́ ẹ lọ ṣe bàbá Olóyè Sunday Igboho Oosa ẹ dákun kí lẹ lọ ṣe ní Lọ́ńdọ̀nù nítorí pé ẹ ṣẹ̀ṣẹ̀ sòkú ìyá yín tán ni kí lẹ lọ ṣe ní Lọ́ńdọ̀nù ó yẹ fúnra yín sọ fáwọn ọmọ Nàìjíríà ẹ sọ fáwọn ọmọ ilẹ̀ Yorùbá kò tó òjìire ẹ gbọ́ wọ́n fẹ́ mọ̀ wọ́n ní kí lẹ lọ ṣe nílùú Lọ́ńdọ̀nù. mo ní kí wá kí ẹ̀yin tèmi fẹ́ jẹ́ olólùfẹ́ Igboho pàápàá jùlọ agbẹnusọ mi white lion Ọláyẹmí Koiki kú àdúrótì bí òkè bá kọ̀ tí ò wá mọ̀ máa wókè lẹ́sẹ̀kẹsẹ̀ tó wájọ́ lẹ́kọ̀ọ́ ni àdẹ̀jọ́ máa débi táwọn lọ rí. tó bàbá ẹkú rìn tó ẹ̀ṣẹ́ tẹ̀ ti sọ fúnra yín ẹ lọ kí white lion ẹ lọ kí white lion àtàwọn olólùfẹ́ yìí tí ń bẹ ní London àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè láṣẹ Èdùmàrè bẹ́ẹ̀ ṣe lọ láyọ̀ náà lẹ́ẹ̀padà lálàáfíà bàbá àwa mọ̀ pé kò sí lórílẹ̀‐èdè àgbáyé kò síbi tẹ́ ẹ dé tó jẹ́ wípé wọn ò ti ní gba tiyín tí wọn ò ti ní fẹ́ràn yín ni torí oyè tó Olódùmarè yàn yín sí ni bàbá wa Chief Sunday Adeyemo Igboho Oosa bàbá dámì ẹ má bínú pé mo bá yín lóyè mo pè yín lórúkọ bàbá ẹ dákun ipò wo gangan lẹ wà báyìí kí lẹ ń ṣe àwọn nǹkan wo lẹ ń ṣe lọ́wọ́ ṣé lẹ jókòó tẹ kárí sọ ni àbí ṣe lẹ jókòó tẹ ń ronú pé wọ́n ń bómi ní social media oríṣiríṣi nǹkan ní í ṣẹlẹ̀ bàbá sáyà yín já ni níbo lẹ wà kí lẹ ń ṣe lọ́wọ́. Chief for travelling all the way down. Bàbá ṣe fàájì bàbá ṣe fàájì bàbá ẹ tí ẹ wo tàwọn tí ń sọ̀rọ̀ sí yín o ẹ wo tàwọn tí ń sọ̀rọ̀ ẹ wo tàwọn tí ń ṣe lára yín ẹ wo tàwọn tó ń sọ pé káyìn nìkan ni ẹ wo tàwọn tó ṣe bàbá tó ń fi wọ́n mu tí bàbá ń fọ̀tá bàbá ń fáwọn ọ̀tá mu tí ẹlẹ́rìndòdò Olódùmarè ọmọ fún yín ṣe the great white lion ẹ dákun àmọ̀ràn owó gangan lẹ ní fún wa ẹ dákun ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kí láǹfààní gan tí ń bẹ ní Yorùbá Nation
bá a bá gba ilẹ̀ bàbá wa yìí tá a gbà máwọn Fúlàní lọ́wọ́ tá a kúrò lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà àǹfààní wo gangan náà jẹ lábẹ́ rẹ̀, kí ni ìdí gangan àti pé àwọn nǹkan wo lọ́tọ́ sí wa bàbá. Koiki Media, the great white lion ọ̀yá ẹ̀yin náà nà ń bẹ̀ fún ẹjẹ́ àgbọ̀. wọ́n kó gbogbo wa sínú ìgò kan ó wá pè ní Nàìjíríà, bọ̀ láwọn ìlú tó kù wọ́n fún gbogbo wọn ní ìlú ara wọn. Gbogbo tó lúkálukú ń sọ lédè tó o bá ti sọ English, that means pé èdè ìlú wọn ló ń sọ. Tá bá wá ń sọ̀rọ̀ pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a fẹ́ gba country tiwa táwa náà máa wà represented ní àwùjọ àgbáyé gẹ́gẹ́ bí ìran ọmọ aládé tá máa pè ní Yorùbá Kingdom, Odùduwà Republic, Yorùbá Nation. But n tí àwọn olóṣèlú ń sọ fún ni pé ká keep Nàìjíríà, kí Nàìjíríà lè máa fọ́ǹdì àwọn ìlú yìí tí ẹ pé ìlú míì nú wọn láwọn tẹ̀ ń wò lórí bọ́ọ̀dì yìí wọ́n tó Lagos à ń bọ̀ sí bọ́ sí àwọn ibòmíì. But n tó wá ń ṣẹlẹ̀ ni pé tá bá wá náà fẹ́ dá dúró ẹ wá máa complain, ẹ sọ pé ẹ fẹ́ Yorùbá country, but ẹ fẹ́ travel lọ sáwọn ìlú míì. Lára àwọn ìlú tí à ń wò ní ojú board, à ń rí Dublin, à ń rí Rome, à ń rí Edinburgh, à ń rí Budapest, à ń rí Barcelona, à ń rí Malaga. Gbogbo àwọn ìlú yìí kẹrè gbogbo wọn ló ń sọ èdè ara wọn. Kí n tó fà á ju pé àwọn tọ̀dọ̀ tiwa ẹ fẹ́ gbọ́ àlàyé ń tà ń sọ ọ̀rọ̀ torí Fúlàní kọ́ ṣẹ́rí gbogbo ìlú yìí nísìn. Àwọn ìlú tí èmi wà yìí tó ń pè ní London níbí báyìí, èní ní 1st of March 2024. Àwọn náà máa ṣe kí ni, wọ́n máa neutralize gbogbo tó bá jẹ́ àwọn pàyànpàyàn tí wọ́n fi jẹ́ kí wọ́n ráyé gbé. Bọ̀ lọ́dọ̀ tiwa wọ́n jẹ́ ká ráyé gbé, wọ́n tún disturb wa láti jẹ́ kí language wa, identity wa. In tí Nàìjíríà ṣe ni pé identity theft ló ń pè. Nàìjíríà ó ń lo details tiwa láti fi operate. Wọ́n wá ń yáwó lórí Nàìjíríà, wọ́n ń ṣe gbogbo tó wọ̀n látara pé à ń pera wa ní wọ́n Nàìjíríà. Ó dìgbà tí gbogbo wa bá come together. Kò sí ọ̀rọ̀ restructure ò lè ṣeé ṣe ní Nàìjíríà. Àwọn òyìnbó náà mọ̀ pé restructure ò lè ṣeé ṣe. Tẹ̀mọ́ ẹ̀ka waste time ara wa. Ẹ jẹ́ kí gbogbo wa dúró lórí pé a fẹ́ gba country wa tó ń pè ní ilẹ̀ Yorùbá. So lẹ́ẹ̀kan sí international arrival, sórí pé gbogbo àwọn tó ń dé oríṣiríṣi wọ́n look the same, but ó dìgbà tó bá súnmọ́ wọn ló máa realize pé èdè tó ń sọ ó máa yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ la ṣe ń sọ fún wa pé èdè yẹn gangan ní identification gbogbo èèyàn lágbàáyé. As long as tó o bá ti lo èdè ẹ, kò sẹ́ni kankan tó máa mọ̀ pé ọmọ ìlú ìnìyẹn. Ìyẹn la ṣe ń sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa ló ń pè ní ilẹ̀ Yorùbá. Kó tó di pé àwọn òyìnbó amúnisìn wọ́n kó gbogbo ẹ̀ wọ́n dà pọ̀, wọ́n kó Igbo àtàwùsá wọ́n kó gbogbo wa papọ̀ sínú ìgò. Whereas lọ́dọ̀ tiwọn olúkálukú dá wà ní. And tó bá wo gbogbo ibi tí mo fi wọ̀nyí nísìn, sórí gbogbo àwọn tó ń dé right. Lọ́dọ̀ tiwa òyìnbó mélòó ló ń wá ṣọlidé ní Òkè Ògùn, ní Ìbàràpá, ní Ìgbòho, lẹ́kìtì, ní Oǹdó, ní Ògùn State, ní Lagos. Àwọn òyìnbó tó ń wá, àwọn òyìnbó olè tó wá ń jalè ni. Àwọn ilé nísìn ẹlòmíì wá ṣe weekend, ẹlòmíì ti lọ ṣe weekend ó ń padà bọ̀, ẹlòmíì lọ fún business, ẹlòmíì wá kàwé. Ẹ̀yin ọmọ Yorùbá, ìran ọmọ aládé, ẹ jẹ́ ká dìde kájọ bọ́ oko ẹrú amúnisìn táwọn òyìnbó kó wa papọ̀ tó fi ń pè ní 1914 amalgamation. Orúkọ mi ni Olóyè Koiki tí gbogbo wa mọ̀ sí Koiki Media. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní àti rí fídíò yìí, ẹ bá wa sọ fáwọn tó wà nílé pé ẹ jẹ́ ká dá dúró ká lè rí ilé ayé gbé. Thank you so much. Olódùmarè ọmọ ṣe, Olódùmarè ọmọ fún yín ṣe láṣẹ Èdùmàrè. Ẹ̀yin bàbá ẹ dákun, ṣókí náà ní ọbẹ̀ oge, kì í tó dùn kọ́ tó pọ̀. Ọ̀yá ẹ̀yin àti bàbá ẹ wá ya fọ́tò
ẹ̀yà fọ́tò ẹ jẹ́ ká máa fèmí ṣe lọ àwa ń lọ àwa ń bọ̀ ẹ ń bá ní káwà ọlọ ká mọ́ bọ̀ náà láwàá dé là nídé bá gbogbo ẹ̀yin ọ̀tá olóyè Sunday Igboho ẹ dákun ẹ máa gbénu lé kẹ ẹ máa wòran òde mo kí gbogbo yín gbogbo bí tó ń gbọ́ mi láṣẹ Èdùmàrè gbogbo ẹni tí inú wọn bá ti ń dùn sáwà wọn mọ lọre wọn mọ bọre wọn ò ní fọmọ yín tí ń bẹ lókèrè wọn ò ní fi wọn tẹ́lẹ̀ ọkọ̀ wálé èmi ọmọ yín àyànfẹ́ yín olólùfẹ́ yín náà ní àdìtú ọ̀rọ̀ Olódùmarè mo kí yín o ẹ kú kàlẹ̀.